Igbo Igbo Yorùbá nation. Adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Alhamdulillah. Adúpẹ́ lọ́wọ́ gbogbo ọmọ Yorùbá ní tilé tó kó àtìlẹ́yìn òdì fún àdúró tí àwọn ọmọ wọn l'Ógbómọ̀ṣọ́. Ọlọ́run ní jọ́ bàjẹ́ fún gbogbo. Gbogbo ẹ̀yin ọmọ ọkọ Yorùbá tẹ̀ lójú tilẹ̀ Yorùbá Ọlọ́run ní dójú tì. Tá a bá wá yin ẹni tó ṣe gúdúgúdú tó fún ló kíkankíkan. Ó yẹ ká yin ẹni tó ṣe bàtà tó dùn àkọ́ tó dùn jó. Àwọn kan ni wọ́n ṣe ìlú bẹ̀m̀bẹ̀ wọn tó rún gbẹ̀dẹ̀ sí òṣè jó sí. Ayé wọn bàjẹ́ kẹ́yìn. Ẹja ká kí kábíyèsí bàbá wọn olúgbà ẹ̀sìn kábíyèsí. Ẹ tó ṣe kábíyèsí fọ́ba. Ẹ tó ṣe kábíyèsí fọ́ba. Nígbà tí àwọn ọ̀dàlẹ̀ ọba kan tí wọ́n kọmpẹtíṣàn mọ́ wa wípé pẹ́pẹ́ sẹ́ o àwọn adàlúrú nígbà tí wọ́n gbowó Fúlàní nígbà tí bàbá wọn lóye sẹ́ni Adéyẹmọ Ìgbòho ẹ wá pé kábíyèsí Olúgbọ́n lójú ẹsẹ̀ ni wọ́n ti pé sí ibi ọ̀rọ̀ sì parí àwọn ọmọ wa tí wọ́n mú rè Wa náà rè o. ọmọ tó fẹ́ sọ ní Ọ̀ṣun rè. Ọ̀ṣun ṣẹ̀gẹ̀ṣẹ̀ rè o. Olómi tútù tí ò gbọdọ̀ di gbígbóná. Ẹni ayé ń wárí fún. Ọmọ wa tí Èmi náà rè o. ọmọ wa tí táwọn Bàbá mi Fúlàní ò sẹ́ni náà kò rè tí wọ́n fẹ́ pa kábíyèsí o. ọ̀rẹ́ o àwọn mẹ́tẹ̀ẹ̀ta tí wọ́n mú l'Ógbómọ̀ṣọ́ kábíyèsí Olúgbọ́n ti bá wa gbà wọ́n lẹ̀ ẹsẹ̀ kábíyèsí. Ìdá sọ nìyẹn tá a bá rírú ọba Olúgbọ́n bíi mẹ́ta mẹ́rin nílẹ̀ Yorùbá á sì gbòmìnira dáadáa fún mi. Àwọn èsì àdàlúwà jàgídíjàgan nígbà tá a bá ṣe tá a bá la fẹ́ gbólédè Yorùbá wọn ò lè mú wa ẹ̀fọ́ kẹ́bálẹ̀. Kọ́mọdé wọlé sẹ́. Orí wo sí. Àti ìdàbọ̀lá àti àbúrò àbẹ̀. Nígbà tá a bá tó tá a fẹ́ jẹ́wọ́ kó máa kọ níwọ̀ ẹ̀ lé mú wa ẹ̀ lé mú wa. Orí ilẹ̀ bàbá wa láwọ̀ ẹ̀ lé mọ́ tẹ́lẹ̀ o. Ṣùgbọ́n lẹ́yìn abẹ́ dúpẹ́ lọ́wọ́ gbogbo ọmọ Yorùbá. Abẹ́ dúpẹ́ lọ́wọ́ olóyè Sunday Adéyẹmọ Ìgbòho. Abẹ́ dúpẹ́ lọ́wọ́ àwọn ẹ̀ẹ́kàndéèkà àwọn èèyàn jankan-jankan. Àwọn afẹ́ Ìgbòho sáwọn ní ká dúpẹ́ lọ́wọ́ kábíyèsí Olúgbọ́n. A dúpẹ́ lọ́wọ́ yín àbá ẹ̀pẹ̀ fún wa. Ẹ̀mí yóò kú o. Ẹ̀pẹ̀ lórí ta bàbá yín. Ikú èsì ò ní pa yín. Ẹ̀yin lẹ́ lò lẹ̀ igbó kùtàkùtà. Ẹ wà pé ẹ̀ta wa ń pẹ́ wò. Ẹ̀ta wa ń pẹ́ wò. Bẹ́ẹ̀ roko ọba bẹ́ẹ̀ roko ọba ẹ̀ta wa ń pẹ́ wò. Adúgbò kò ní bàjẹ́ o, adúgbò kò ní bàjẹ́ o. Gbogbo àwọn lọ́balọ́ba tó kù lẹ́yìn bá kí wọn. Bàbá wọn ní ìrìnsà, àwọn òkú wọn sọba Gándì àti kálukú. Wọ́n ti gba kí olúgbó pọ̀ láwọn ni wọ́n yọ wá ní ọ̀fìn. Ẹ ló kọ bàbá wọn olóyè Sunday Adéyẹmọ Ìgbòho. Ìdàbálẹ̀ wọ̀ rẹ̀.